أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين قسم الحصوص والملكات والمملكات والأرزاق على بني آدم بمقادير مختلفة وأشكال متباينة حتى يستقيم أمر الحياة الدنيا على الهيئة التي هي عليها. قال الله تعالى: نحن قسمنا بينهم معيشتهم في الحياة الدنيا ورفعنا بعضهم فوق بعض درجات ليتخذ بعضهم بعضا سخريا ورحمة ربك خير مما يجمعون. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له مدى عباده المؤمنين الصادقين بالحب والإخاء. قال الله تعالى: ولا تجدون في صدوره حاجة مما أوتوا. وأشهد أن محمدًا عبده ورسوله أذر من أمراض القلوب التي تقام بالأمة وتأكل الأسنان. فقال صلى الله عليه وسلم: لا تحاسدوا ولا تناجسوا ولا تباغضوا ولا تدابروا ولا يبع بعضكم على بيع بعض وكونوا عباد الله إخوانا. فاللهم صل على سيدنا محمد وعلى آله وصحبه وسلم تسليما كثيرا. أما بعد، فيا أيها المؤمنون، لقد سعى الإسلام إلى طهارة البدن وطهارة القلب وطهارة القلب حولا وطهارة القلب حولا من طهارة البدن. قال الله تعالى: يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله بقلب سليم. والقلب هو محل نصر الله تعالى لقوله صلى الله عليه وسلم: إن الله لا ينصر إلى صوركم ولا إلى أموالكم ولكن ينصر إلى قلوبكم وأعمالكم. ولقد أذر سبحانه من أمراض القلوب لما لأ من أدرار على الفرد والمجتمع، فأمر بالعصاصة منها. قال الله تعالى: قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. ولقد انتشرت أمراض القلوب بين الناس من جل وأسد وغش وبغضاء، ولن يجتمع أمل هذه الأمة إلا إذا طهرت قلوبها وتماسكت فيما بين البين
ولن يؤمن أحدنا حتى يحب لأخيه المسلم ما يحب لنفسه فمن الأمراض الخطيرة التي تقام بالأمة أفرادا ومجتمعات مرض الأسد الذي كان سبب كثير من الجرائم مثل القتل والدمار فالأسد صفة سميمة لا تتعلق بها إلا النفوس المريضة التي لا تحب إلا العيش متبردا والانتصار على غيرها هذا كف الله Ọlọ́run bá sí ó dábò gbogbo ẹ̀dá pátápátá. Ọlọ́run bá tó jẹ́ pé òun ló máa ń pín orin àti ọrẹ látọ̀dọ̀ rẹ̀ láàrin àwọn ọmọ ànábì Ádámà. Bó bá ṣe wù ú àti bó bá ṣe pẹ́, bó bá ṣe nífẹ̀ẹ́ sí, bẹ́ẹ̀ náà ló máa ń pín. Ìpín tó wá pín fún ẹnìkan kò jọ tó ẹnìkan. Ọlọ́run bá ń bá wa sọ̀rọ̀ pé ní nánú kọ̀sámù náà bẹ̀rẹ̀ náà máa ń ṣàtàkùn ìbílẹ̀ ayá ti dúníà. Ọlọ́run ní àwọn làá máa ń pín ètò ìgbésí ayé wọn ohun tí wọ́n máa lò tí wọ́n máa rí náà tí wọ́n máa rí lò tí wọ́n máa rí jẹ tí wọ́n máa rí mú nínú ìgbésí ayé wọn. Àwọn làá ń pín bó ṣe wù wá ohun tó àdẹ̀kún bẹ́nìkan ọjọ́ tẹnìkan. Ọlọ́ni wọ̀rọ̀ fáànà báàdẹ̀ ohun fọ́ọ̀kọ̀ báàdì ń darọ̀ já. A gbé àwọn apá kan wọn ga ju apá kan lọ. Nìyẹ tásìlì bá dókun báàdà ń sọkùnrin ìyá. Káwọn apá kan lè bá àwọn wúlò fún apá kan. Wọ̀rọ̀ àmọ̀tọ́rọ̀ bí kàkà irun mímọ yẹjùmọ̀. Ọlọ́ni ìkẹ́ àti àánú ti ń bẹ̀rẹ̀dọ̀ wọn lọ́n. Olórí ju táwọn èèyàn ń kójọ láwọn ọ̀rọ̀ ayé yìí lọ. Mo ń jẹ́rìí pé kò sọ́lọ́wọ́n bá mi ta gbọ́dọ̀ máa jọ́sìn máa fọ́lọ́wọ́n bá yìí nìkan ṣoṣo. Kò lórí ogún bẹ́ẹ̀ ni ọlọ́ba kan. Ọlọ́wọ́n bá ròyìn àwọn ẹrú rẹ̀ tí wọ́n gbà gbọ́ lódodo. Ó ní wọn a máa nífẹ̀ẹ́ ara wọn. Bákan náà wọn a máa bára wọn sí ọmọ ìyá. Ẹ rí i pé ní ntọ́lọ̀ fi ròyìn àwọn ẹni rí nìyẹ. Mo ń jẹ́rìí pé kò sí ọlọ́run bá kan ṣoṣo gbọ́dọ̀ jọ́sìn fún àfàlà yìí nìkan ṣoṣo. Bákan náà mo tún jẹ́rìí pé ní òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam. Ẹrú sí ọlọ́run bá ní ṣe, òjíṣẹ́ ọlọ́run ní ṣe, òjíṣẹ́ ọlọ́run bá débi tó ní àpẹẹrẹ kò fi kankan pamọ́ nù sẹ́tọ̀lọ́run bá ran. Ọjọ́ ẹni pípé ó ṣe àwọn ìjọ rẹ̀ lójú kòkòrò àwọn iṣẹ́ nínú ìṣe nínú ọ̀rọ̀ ẹnu nínú ìwà èyí tí ó mọ rojú rí ọlọ́run ọba tí ó sọ wọ́n tọmọ àrìjọ náà ọdẹ kìlọ̀ fún wọn àwọn iṣẹ́ àwọn ọ̀rọ̀ tó lè mú ọkọlu ọlọ́run ọba tó ṣẹ̀dá wọn nínú àwọn nǹkan tí ó kìlọ̀ fún wa. Wọ́n ní láta ha sádù wà láta náà jásù wà láta bá bọ́dù wà láta dá bárù. Ó ní ẹ má ṣẹṣẹ kéta ara yín, ẹ má bínú ara yín, ẹ má kórira ara yín, ẹ má pété pèrò lórí ara yín. Wàlá yábì ìbádùn kan ẹ̀dá bẹ́ẹ̀ ìbádìn. Ẹ̀yin olùgbàgbọ́ ọ̀dọ́dọ́ ẹ máa máa gba ọjà rà mára yín lọ́wọ́. Ọjà tẹ́nìkan ń yọwọ́ ò wá dọ́gbọ́n ṣẹ́jú sí ẹni tó ń tà ọmọ ìyá rẹ̀ ló ń yọwọ́ ẹ̀ ò ṣẹ́jú sí pé wọ́n lọ fẹ́ rà. Ọ̀kúnú ìbádọ́gbọ́n ìṣòwàní ẹjọ́mọ̀ ìyá ẹrú sí ọlọ́run ọba tí wàá jọ́mọ̀ ìyá. Tí wọ́n wá máa fi jọ́mọ̀ ìyá yẹn jọ sí lọ́wọ́ bá papọ̀. Ọlọ́run bá ṣàdínkù ìkẹ́gẹ̀ fún ànábì wa Mùsùlùmá yẹn. Tọ́kẹ́ gbogbo ohun tó lè jẹ́ àsọríire ayẹ́tàdé kìámà. Òfin nǹkan kan pamọ́ fún wa láì ṣàlàyé ẹ̀ fún wa. Gbogbo ohun tó lè jẹ́ kí a kọsẹ̀ wájú ọlọ́run
kofin kankan pa ma nnu ɛ layi si alaye fun wa ale fun ike igɛ ori ajɛnjɛ tan kɔma ba asɔjɔ ɛda anabi wa muhammad na ati awon ara lera tan sa biɛ ɛni kɔkan awa naa ɔlɔmɔsɛ ike yi ni wɔ wa ɛyɛ rusin ɔlɔn mo bi ase ipe yi se ikelɔ fun yi ati fun ɛmi ara mi kɛkɛ bɛrɛ ɔlɔn ba ni kɔkɔ ni gbangba ɛdiɛ mo kɔlɔn ɔba yi. Ọlọ́run ọba tí ìbáwí rẹ̀ tóbi ní wá síbi ká ti lè rí oríire láyé tó mú ìdálé kìyámà bí kò sì pẹ̀lú ìbẹ̀rù ọlọ́run ọba yìí. Ìbẹ̀rù ọlọ́run ọba yìí ọ̀dọ̀wé mi àti ẹ̀yìn ọ̀dọ̀ wà wá o. Gbogbo tí à ń wá láyé pátápátá ibẹ̀ nìyẹn ó ti rí. Gbogbo nǹkan tí à ń sọ̀rọ̀ fún pátápátá látara ìbẹ̀rù ọlọ́run ọba ló lè fi jìnnà sí èèyàn ọ̀dọ̀ wà wá ẹja bẹ̀rù ọlọ́run náà. Ẹ̀rí ẹ̀sìn àwa mùsùlùmí ẹ̀sìn tó pé ni tí ò ní àbàwọ́n ọ̀dẹ̀ fi nǹkan kan lẹ̀ kó má dá sí ní tó lè jẹ́ ká sórí láti ìjọ mọ̀dàlì kìyámà. Àbáwọn nǹkan tó lè jẹ́ ká sí ìdákejì ká lè bá jìnnà sí gbogbo ẹ̀ lọ sọ fún wa ní kútùbà tètè ní mítà bẹ́ẹ̀ dérí ẹ̀kọ́. Ọ̀kan nínú kìlọ̀ tọ́lọ́wọ́n ọba tó ṣẹ̀dá wa tó kì wá ń lọ rẹ̀ tó ti ṣe ọlọ́wọ́n ọba náà kì wá ń lọ rẹ̀ nínú àwọn àìsàn ẹ̀mí àìsàn ọkàn arìpẹ́nìjẹ ìjọ tá a bá gbàgbé nínú àwọn àìsàn ọkàn yẹn náà láyanjú òun náà ní ìbínú. Àkọlé ti jẹ́ ẹjọ́ nílẹ̀ àtàkìlọ̀ wọ́n sì bínú o. Ẹ̀wá rí tètè ní àkọtílé tí ìkìlọ̀ náà ni ìyákun wàlẹ̀ hasad. Ìyákun wàlẹ̀ hasad ẹ̀ṣọ́ra fún kèéta. Ẹ̀ṣọ́ra fún kèéta nítorí pé ní ẹni tí ìwà yìí ń bẹ fún àwọn tí ọkàn wọn ń ṣe àìsàn iná ni ìwà yìí ń bẹ fún. Àwọn ìjọsìn àwa mùsùlùmí òdodo iṣẹ́ tó máa ń ṣe lára wa náà ni kó máa ń fọ ẹ̀mí wa mọ́ ẹ̀rí ẹ̀sìn àwa mùsùlùmí òdodo. Ìmọ́tótó méjì ló kọ́ wa méjèèjì náà ṣe pàtàkì. Ọkọ̀ wa ní tọ̀há ọ̀rọ̀ tó lè bá dànù wọ́n tọ̀há ọ̀rọ̀ tó lè kọ́ni. Infact àwọn àbá tí wọ́n ń kọ tíra fíkíù ohun tí ọ̀kọ̀rọ̀ wọn máa fi ń bẹ̀rẹ̀ òun náà ni báàbù tọ̀háàrọ̀ àmì àpè ní kìtàbù tọ̀háàrọ̀ chapter ìmára iná náà máa ń pè é náà máa sábà máa fi ń bẹ̀rẹ̀. Àwọn tó bá wá fẹ́ discourse ìmára yẹn lẹ́kùnrẹ́rẹ́ àwọn apin sí méje wọn ni tọ̀háàrọ̀ tó lè bá dání iṣẹ́ ìmára bọ́dì ara wa wọn tọ̀háàrọ̀ tó lè kọ́lù bí àti iṣẹ́ ìmára ọkàn wọn pín ìmára yẹn sí ọ̀nà méjì. Ṣùgbọ́n jẹ́ ká mọ̀ pé tọ̀háàrọ̀ tó lè kọ́lù bí àwòlà mi tọ̀háàrọ̀ tó lè bá dání. Ìmára àtọkàn yẹn gan-an kọ́ra olólà ó tóbi ju ìmára ti ara lọ. Ṣùgbọ́n kan bá tẹ̀ ti bàjẹ́ gbogbo ara ló ti bàjẹ́. Bí ọkàn bá ti bàjẹ́ gbogbo ara ló ti bàjẹ́. Ẹ̀rí pa àkọsí àdísìn yẹn níjẹ́ ẹjọ́. Ànábì wa mùsùlùmí. Ó ní àlà iná fèlè jásà ni mọ́dìgọ́. Ìṣà sọ́là àti sọ́là àlè jásà ló kó lò wọ́n yìí ra fásádàtì fásádàtì jásà ló kó lò. Ó ní bá ṣe ẹran kan bẹ́ẹ̀ ní ara wa tí bá ṣe ẹran yẹn bá ti dára gbogbo ara náà ló ti dára. Bá ṣe ẹran kan sì tún wà lára bá ṣe ẹran yẹn ẹyọkan yẹn náà ni o tó bá ti bàjẹ́ gbogbo ara ló ti bàjẹ́. Wọ́n ní àlà wàyí alukọ́lù. Ó ní ẹ̀tẹ́jẹ́ gbọ́
ba se ran tu mo so yen on na ni opa oni bi opa me de ni ba se dara gugu ara na lo ti dara se okan me de ni ba ti baje gugu ara lo ti baje gugu en te ba ninu iwa ki wa iwa to ju ma ri to kan ma ko yen o se n do so da be bi ko se ipe ni ba se ran yen ti baje ni okan lo baje Olorun gbo ara re o ja mo ipe imara ti okan ye Olore pupo ju dara gan alara lo melo mi ni ta bari di wa baje so pe ni ka bari bayi yo ma toni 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 yo ma dan loju yo ma dan lara aso re gan toni toni ni sugbon ti nbe ninu aso yen o ti baje o ti doti so ba ma run ni ko ba ma run ta ba ma lemu ton ti bara re se moto ton ti bi aso re mo se moto nti nbe ni abi aso yen ta npe ni okan Olorun ba ma npo ni lasiri pupo Olorun ba ra bo lasiri sibe te bari ti nbe ni okan re ko re ni le suma nimi ti o ma run de sugbon Olorun ba bo asiri yen pupo Olorun ba tun se da wa Oro yin jong wen de alkiyama fun wa Inu suratu suara aya 88 titi de 89 Oni yawma la yanfa'u malun wa la banun illa man ata Allah bi qalbin salim Oro yin jong wen de alkiyama Olojo tan soro re yi la yanfa'u malun oni owo oni se anfani njona ile aye nbe owo se anfani ba won eyan eno ba se lowo on la ye ma ye oni o ma npanle ko ba je ole ko ba je odaran ko ba je jaguda ko ba je oni oni dibiti to ba se ati lowo lowo won ma npanle a de ni eye oni jo gbe dali ki a mo ri beyan o yawma la yanfa'u malun ojo ti owo ni wulo njo na lohun wala banun omo na de ni wulo wala bi minister wala bi governor wala bi commissioner wala bi honorable iyan ko lo ma gbe yan ko ma so yan de yan pataki njo na lohun o bawo ma wa se kanka kanka to tawon yan fi se fari laye olo ni yan ko iyan ko lo fe sanfani fun yin njo na lohun o illa man ata Allah bi qalbin salim oni jo sanfani njo na lohun na ni kiyan dio kiyan lo ba lohun oba re bi qalbin salim pelu okan to lalafia ko kan ro lalafia gugu awon idoti awon aisan kaisan ti ma da okan laamu omo si lokan re on to ni eyan njo na lohun anabi wa muhammad sallallahu alaihi wasallam o jamu ipe mahalu nasrillahi fil jasad al qalb oni aye tolorun ba ma nwo lara wa ohun na ni okan ari pa awon eyan nisin eni oba ga to sigbanle tan pe ni giant atun na ba ni atun wo lara pe wa la wo npare to ba atun ni atun yan sirigma re kan a ma jo ohun na loju sugbọn anabi wa muhammad oni ẹkọ lọlọrun ma ń wo abẹn tọlọrun bá dá tọrọ ẹwà tó dùn rí tó dùn wò ọkùnrin lọjẹ ni obìnrin lọjẹ ni àrímà lè lọ ká tún wò ká tuntun wò lẹẹkan sí i níbi ọgbajúmọ dé níbi ọrẹwà dé oni ẹkọ lọlọrun fẹ wo oni ọlọ àlà yánsòrò ilà suwarikun wàlá ilà amúwálìkun wàlá kìnyìn yansuru ila qulubikum wa amalikum ona lo ba to se da yin o oni ke wo foto yin o yen be se re wa to be se re wa to ko lo ba yin ma wo ona ba dan soro re yi ke wo be se lowo lowo to ko ha ile man lowo millionaire ni bo mo ti billionaire ni oni e ko lo ba ma wo o sugbọn tọlọrun ba ma ń wo nǹkan méjì náà ni ma ń wo
oni yansur walakin yansur ila qulubikum ona lo ba yama wo kan yi wa amalikum atawon se iten se oni to lo ba ma wo ni o to ba wari be ani bukata lati se wo san okan wa emi wa ko ma kan ga kan ga ko nbe awon aisan ka tan pe ni amradul qulub awon aisan okan tripa awon aisan ye o ma n pa eyan kokan lara bakana o ma n ko ipa lara ba ojo ba won ti aisan okan ba n da laamu ba ti po ni awujo yo ma ko ipa lara ba ojo ye awon ka wo awon awujo wa yi ka wo tin sele oni di lawmakers won de ge ori e feu tokun ba ti baje seyan le seyan yan le bi obe le eyan bi ti e lorun ko de wa ge ori e le bi ba ti yan ge ori e ran leya wa ni an ge ori ma lo kale bi eri ago won de tun wa ya n photo o tun wa ka kiri tun wa go fire lori social media awon an fi photo gba to wa ni ti oku ati ori lasan won a gbe photo meji se gba ara won erijo kan ti baje ani ni mo ka ta lati se iwo san ye olorun ba tun se da wa koro ni a wa sora ka be won olorun ba ko won owo ko won se wo san emi wa oni ka so bayi pe kul asaba nabi wa muhammad sallallahu alaihi wasallam oni kul a'udhu bi rabbil falaq oni so pe ma wa isora pelu olohun oba owuro mi sharri ma khalaq kun bi aburu nkan si ohun olohun oba da wa mi sharri ghasikin idha oru kamara re ngba ti o ba do kere kere wa sara ko nbe wa min sharrin nafathat min aqad atawon kan tan ma npe gede si ibi koko mama pe gede se be wa min sharri hasidin idha hasada atuko nbe aburu awon ni oniketa nigba to ba nse keta re olorun ba to se da wa oni ki awa sora ko nbe eri olorun ba so o ki wa nlo oni ka ma wa sora ki wa ni won pe ni iwa yi to lo ni ka sora fun yi to je akole teni pe ni iyyaku wal asad e pe odo wa yo e sora fun keta kini wọn pe bẹẹ wọn tán pe bẹẹ náà ni tamani sawali ni'ima ani lọwọ yi òun náà ni kí a máa ran kan pé ìdẹ̀ra ti ń bẹ lọ́wọ́ ẹlòmíì yẹn kó kúrò lára rẹ̀ kọ́mọ jẹ́ sí ẹ̀ma bọ́yọ̀ wà ń kó àtàtà kan ni kọ́mọ sí ń bẹ̀ ẹ̀ma bọ́yọ̀ ọlọ́run bá fún ní ìmọ̀ ni tí gbogbo ìmọ̀ yẹn kó parẹ́ máa lọ́pọ̀lọ́ kọ́mọ máa kankan má bọ́yọ̀ ọlọ́run fún ní ẹwà ní kí ẹwà ara rẹ̀ ọ sá kó kò lára rẹ̀ kọ́mọdún rí kọ́mọdún wò mọ́ bọ́yọ̀ ọlọ́run kọ́lé alára fún ní kí lèyàn wó àbí kó jóná kọ́mọ jẹ́ tiẹ̀ mọ́ kí èyàn máa ran kan pé ìdẹ̀ra ti ń bẹ lọ́wọ́ ọmọ làkejì kó kú ò yẹn náà ń pè ní kéèdà eléyìí kí ló ń túmọ̀ sí wọ́n tún máa ń pè yàn ń ta ọkọ̀ rẹ̀ tọ́lọ́run bá fún ọmọ làkejì ọ̀rẹ́ kálukú wà yìí nínú èdè yorùbá máa ń sọ wípé ọ̀sẹ̀ni tọ́lọ́run bá ò ṣe fún àfẹn tó bá rò pé tòun ò tọ́ bí kálukú bá ronú yóò rí pé ọlọ́run bá ó ní àwọn ìdẹ́ra kan tọ́lọ́run bá ṣe fún kọ́nà ń bẹ nínú ìdẹ́ra yẹn tọ́lọ́run fún ọ́n tọ́lọ́run fún mi yìí òkò fún lágbájá ó lè fún lágbájá náà ni tí ò fẹ́mi náà àwọn ọlọ́run fẹ́mi náà lélẹ́yìn tí ò fún lágbájá kò sẹ́ni tí ò ní àwọn ìdẹ́ra yẹn lára kámi wá mọ̀ wò ó pé kíta nìkan ó kú ò
kama jatema yanampo ni keta wa burukuda ni ino wagoya kama sorafuni eri afawa ibnu qayyim al-jawziya ino tara kando kweni badayu ni fawaid oni aslu la asad wa bughdu ni'matillahi ala al-ma'sur ona ni ki yama kori rai dera tolon ba si fun eni ton se ke dara yen ku on kori rare lengwa ti kori ra no ma ko ber ka o si wa jo ko on lo wa wo so ti o do da bi ko wa bi ma yi bo se nri to wo so gidi yen nu esin baje o si wa jo ko on lo ma wa nu moto bokono yin moto oloye yin bo se nri be ni nu re mbaje ino ko nu re o ma ru o si wa jo hu olorun ba so aduro eleyi mu leyin ese jara kokon nu seji mena wa ni tamanni sawaliha kwa ma ro pe ani ki jara yo ku lara re jari ki jara yo ku lara mo to yan kon accident wo go kokon de kon gon te ku dare gbogbo awon iru aburu yo ma wa ro eri won ro si anabi wa muhammad sallallahu alaihi wasallam qada awon loju buruko gan won fe le koju bi anabi wa muhammad ko laye kala lo ngba fun wani si olorun ba so won salatul qalam allah ni wa in yaqalu alladhina kafaru la yusliquna ka bi abzari lamma sami'u zib wa yaquluna innahu lamajnun onne awon ti awon kevere won fe le foju bi omo le kan foju da omo le eri pe awon kan be to pe ni oju buruku ni nbe fun lagbari won olorun ran nabi wa muhammad wa kokko olorun ni tan ba gbe kan ba gbo ran ti olorun tan nabi ba ka qur'ani bayi to ka ti ran olorun oba taya won lato wa yaquluna innahu lamajnun lan walaw mani were ni o ti ya were wa ni yo wa da bi kan foju gbe anabi wa muhammad subu sallallahu alaihi wasallam sugma iso olohun abu olohun oba o nbe pelu ojise nla muhammad sallallahu alaihi wasallam opolopo awon aye lolohun ba ti soro keta ina alquran kari aka die ninu awon aya asiye ti olohun ba to tin soro iwa buruko yi ninu tira re ninu e ninu suratul baqara quran chapter 2 verse 109 alanu wadda kaseerun min ahlil kitab law yaruddunakum min ba'di imanikum kuffaran asada min indi anfusihim min ba'di ma tabayyana lahum al-haq fa'fu wasfahu hatta yati Allahu bi amrihi inna Allaha ala kulli shay'in qadir alani awa opolopo ninu awon ta fun ni tira o ni a ma wu won ko je pe won da yin pada sinu aigbagbo lengba te ti olorun ba gbo ti mo wu won be ke da bi awon ke di aigbagbo bi ti ta won o ni mo wu won be kino je ma wu won ala ni hasada ketani won ti pada discover pe idera ni igbagbo yin e olani tripe olorun kun anabi wa muhammad pupo apon le tolorun wa se kon se olorun ba yen ati pa tolorun ni kawon eyan pataki pataki no to ma wonu islam ke ta wade muhammad lo de ni eye bayi lo de ni apesi bayi yo amo won kan ka da bi won le ngba tan to mo pe ni bi ti o wa ye nbe na ni ona nbe lori re aye atali kiyama wa
yom wa dabi ko dabi awa Allah wa subhanahu wa ta'ala musamma tani wa samudu kuro fumo ma ta ri ti won ro rara sa fu won le fun Olorun ti Olorun bo fi mu ase re wa yen na ni pe nto ba to si won ninu ya ti Olorun bo ma ti o fi mu wa inna Allahu ala kulli shay'in qadir tri ko Olorun ba yi en to lagbara lori gbogbo nkan ni ayin na nu suratul nisa quran chapter 4 verse 24 alani am yasuduna nasa ala ma atahumullah ala ma atahumullah min fadlihi faqad ataina ala ibrahim alkitaba wal hikma wa atainahum mulkan azima wa atainahum mulkan azima Allah ni so won ma sa won yo ma se keta awon elomin ni lori nkan ti awon Olorun oba fun won ninu ola nla nla atodo Olorun oba Olorun wa la ma kun ya labo se wa ina won ya ta da lola ina ni anabi wa Ibrahim afun ni tira ase ni ojogbon oloye afun ni ola to tobi ere Olorun ya ma se keta won ta ba dani wo labe yin tori Olorun fi pa wa la se pe ka wa iranlowo ati solodun Olorun Olorun wa min sharri hasidin idha hasad ko nbi aburo ni keta nigba to ba se keta re keta to se na ni ko n gbe ro pe dada tin be lara alagbaja yi ko mo se pelu e mo kina wa re to ko gbo ba yawo se sa mo se n finu soyun lo n fi ayin gbe ọmọ pa ọwọn nìkan ni àwọn wa wù mí pé kí àwọn ọmọ yẹn ọmọ sí gbàtà ń pè ń kẹta ni ẹ ìdẹ́ra tí ń bẹ lára ẹni yẹn ọlá lọ́jẹ́ ni owó lọ́jẹ́ ni ipò lọ́jẹ́ ni ọmọ lọ́jẹ́ ni kọ́dà làákà yìí ọwọn nìkan ni tó bá dá sọ̀rọ̀ báyìí gbogbo èèyàn máa wo ẹnu ẹ̀wò wọ́n máa yiri ẹ̀wò àwọn àwọn òkìkí làákà yìí ẹ̀yàn ti dàrú ọlọ́dà kò sọ́wọ́ kó ń bi àìsàn burúkú yìí àǹfààní kéèta yìí onímọ̀ ọ̀rọ̀ ọtí ó ní ìpele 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 wọ́n pe onímọ̀ ọ̀rọ̀ ọtí bọ́lá hasad àwọn ìpele tí ìwà yìí tí ó ní alákọ̀ọ́kọ́ iná ni tàmánì zawali ni'imati anil-muni amale wàláwọ́ láwọn kàntẹ́kìlọ lèlè hásì òun náà ní kẹ́ni tó ń se kéétà èèyàn kọ́mọ ń wò pé ìdẹ́ra ti ń bẹ lára rẹ̀ yẹn àníkókò ń bẹ̀ kọ́dà bí ò ní jẹ́ tiẹ̀ kọ́dà bí ò ní padà wá sọ́dọ̀ tiẹ̀ àníkọ́sẹ̀ kọ́tẹ̀ má jẹ́ tiẹ̀ mọ́ kò fẹ́ rí dẹ́ra yẹn lára rẹ̀ mọ́ kọ́dà kí dẹ́ra yẹn mọ̀ padà sọ́dọ̀ tiẹ̀ kọ̀kọ́ kọ́sẹ̀ àti kúrò lọ́dọ̀ lágbájá àníkó náà mọ́ lówó lọ́wọ́ mọ́ kọ́dà bá bá máa dàbá kan náà kó náà mọ́ lówó lọ́wọ́ mọ́ kínú de tóun nìkan wá ní jẹ ti ń rí mu tó ń pààrọ̀ aṣọ tó ń pààrọ̀ bàtà tó ń pààrọ̀ fìlà òun nìkan ni àníkó náà ọmọ nìyí mà ipò àkọ́kọ́ ni ẹ kọ́mọ wò pé dáadáa ti ń bẹ lára yẹn gbogbo àti wá ti rí pẹ̀lú dáadáa báyìí náà ọmọ bí ni adẹ́wò kí dẹ̀ra yọ ségi ni kókò lára rẹ̀ wà burúkú ni o lẹ́yìn yẹn òun náà wá ní tàmán ní sàwálì ní ìmọ̀ ànínì mọ́ni àmàlẹ́ wọ́n sóòlùwò àlẹ́ ìhà òun náà tún wá ní kọ́mọ̀ wípé kí n ti ń bẹ lára rẹ̀ yóò kúrò lọ́dọ̀ rẹ̀ kọ́bọ́ sọ́dọ̀ tòun kọ́ ẹni lágbájọ́ mọ́ àríjẹ́ rí mu mọ́ òun ní kọ́mọ́ àríjẹ́ kọ́mọ́ rí mu irú kò tí ń bẹ lọ́dọ̀ rẹ̀ yẹn kóhun kúrò mẹ́ kọjọ́ pé ọ̀dọ̀ òun lọ́wọ́ irú ilé tó kọ́ yẹn kìtì ọ̀dàwó kóhun wá ṣẹ̀ṣẹ̀ wá kọ́lé tóun kóhun wá dalẹ́ẹ̀ni kí ẹni tàkọ́kọ́ dalẹ́ẹ̀ni kóhun wá donílé lórí ó ń pààrọ̀ mọ́tò lẹ́ẹ̀mẹ́wàá àníkọ́mọ rí nǹkan kan gbọ̀nmọ́ kọ́mọ fẹsẹ̀ sá òun wá níkọ́mọ rí irú dẹ̀ra ti ń bẹ lára alágbájá yẹn ọ̀dọ̀ tiẹ̀ ní ti pẹ́yìn kó wá ìpele míì tún nù ìpele míì
تمن وصوله على مثل نعمة التي عند المنعم عليه حتى لا يحصل التفاوت بينهما فإذا لم يستطع وصوله عليك تمن سواله على المنعم عليه أميت وانك ona fe nibe ni ese ni e so ba wa do ti o ni yo amo wo pe ki teni to won ma sima awon jo da ba kana ona koko mi na fe ni kini o wa du lo san o du loru oni ah oda awon ma ni ka jo ri ba kana eleyi o ku je ka e to wa da nnu e ni la avant que ni al-gibta on connaît hasad al-gibta ona ni kama jowu dada kama jowure kama belon ba pe lagwaja tolon ba siru re bayi fun ma je ti o ba je lai lai irun tolon wa se fun yen o tan lodo re olohun emi na nferu e olohun ba bo se kole alara fun yin ma je le re owo ma je ojo na o ma je ole oja o ola iwa po lodo re olohun oba titi e o dite mi lowo olohun se temi na fun mi o yen na pe ni ale gbuto islam faramaye yen na pe ni al hasadu al mahmud e to lo ba fe ninu ka ma ju dada kora won ton pe ni tanafus atanafus ki ma sala kwa nti dipa mi na very bye ngba to wa nkla te gbere ngbe first ka mi na goro mora mi na goro jara ma we ina bo se ke una ni ah de mi na o jara ma te mi na lagwa ya ti alquran sori ah lagwa ro olohun mi na ma ha mi na olohun to se ni rorun kun lagwa ja kori qurani ha ah mi na ogun ya ju ati ha yana kwene tanafus Allah ndezo ma kwene wa bi zalika falyatanafasu limutanafisu Allah ni ruwe lei na ni ka won yan ma sala pa nti ti pe mi ma ko se gugun tin je nkan re laye boya nkan to je nkan ta yin o abi daliki ama ni o ka jo so pe mi na fe ni ka de ma gbero ki teni ka se kini ko ba je so kan kan ma nda sa kan asaburuko ni gbolo won yo gboro ma jari lenu muslimi won ani ti tene kon baba je tene kon le dara rori buruko nu awon opolo to ba ti doti ina do ma ro nu beyen ko se di ki tene kon ba je ki tene kon to da ba so po ba so wanu masalasi a di po to ka kunu masalasi lokun re lomirin wa kolon bo wa ke wa ko ge wa tene kon di tene kan lo ene ganga on nilari on lowo on bima on kole male ko di tane kan lowo en kwa man kwa lo pe ni oju orun to eyefo lai fi apa kanra bi oro anu ati ore tin be lodo olorun ba ko se to ni e adisu ko disi kan be anabi wa muhammad sallallahu alaihi wasallam se na won oro olorun ba ba so direct to veran jibril won na pe ni adisu kodisi oni awon eni akoko yin ati awon eni igbeyin yin ati awon okunrin yin ati awon obinrin yin ati awon eyan yin ati awon alijanu yin oni ke gboyin ke wa kojo si papa kan ke mo abere nte nfe lodo olohun lokunrin lobinrin lomode lagbalagba leyan larijanu ke mo abere nte nfe lodo olohun kọlọn bo mo wa fi tikaluku le lowo tikaluku le lowo tikaluku le lowo ani ko din kan ka ko ninu tin be lodo olohun olodo bi gba tin mu abere bayi o so wu ma bere nde o wa ti gba omi okun o wa yo pada oni ko lo be din ko ninu omi okun abere yo kan ma ta ti bonu okun ma ta de yo pada on to lo n ba fun ka lu ko ni tin fe be se po to yen oni bo se ri ni ko din ka ko ninu ola tin be lodo olohun kila ma wa se ke ta ara wa si fun de le aisan inu emi na lo ma nbe bi keta adisi kan wa nbe to je amo yi pe iyan ma jowu daada tin ba nbe lara ara eni anabi wa
oni la asada illa fi sunaini oni ko sinta man jogula rara emio abin kameji ala koko rajul ni ata Allahu alquran fa yaqumu bihi ana al-layl wa ana an-nahar oni enka ninu yi Allah ba yon da Qur'an fu o ma ka dada o wa nlo Qur'an yo bi kirun Allah wa ba on di loru on kirun Allah wa ba ni osan on da ma wo elomi pe ah imna fe ma Qur'an ka bi la gaja imna ba ma ka ta mo se nka losan be ni ma ma ka loru o wu dada si na ma nje li e ikan ye leyin e ورجل آتى الله مالا فهو ينفقه آناء الليل وآناء النهار بيناني انت لما فني وونين وين وانا دادا بسنا لصا بينا لنا لور وني كما أول مكا أول مكا منا نيرو ولو باي كما بان داس طلون كما ماري بيسل سيرو أما إن كما بان يكوني يما جواريني رواه البخاري ومسلم lori awon kan be na tuani dajo kita inu esan wa muslimi ododo lai sita bi sugbon kholokun gamima iwa buruku ni islam o goju rewo ode fe kia se kini kayan lodi ode jamu pe iwa yi awon to ma nbe fun na ni awon se igbagbo awon ba le to ba kere igbagbo yepere ti o to nkan na lo ma nfa iru wa yi fun de le awon ti aisan okan da laamu ina ni iwa yi ma nwa fun o wa ni awon nkan to ma nfa anabi wa muhammad sallallahu alaihi wasallam ege ba so yi pe ni doctor emi na lo nse olohun oba o je amo opolopo awon kan to ma nfa awon sabi e na tun wa keko lodo re won ja mu awon kan to ma nfa kita ye ninu gbe sayo medenia ala koko ina awon okun fa won na ni dafuli iman bil qada'i wal qadar won na ni ki gbagbo eyan le nipa kadara ẹnu ọbẹ jẹ mùsùlùmí ọdọdọ ìgbésẹ alákọọkọ náà ní gbàgbọ àfáà kan fi kọ tọ́ra tó pé ní àlì ìmánu àwọlà onígbàgbọ ni àkọkọ ó ẹnu ọbẹ ṣe islam tọ́dẹ̀ fẹ́ kí ìsìláàmù ọjọ́ ti ànábìwá muhammad sọlọ́lọ́wọ́ àlèwọ̀sánlá ó nídìí láti kẹ́kọ̀ọ́ ìmánì dáadáa àti àwọn ọ̀nà tí ìmánì pín sí ati ajebo iko kan ina awon ona ti ma ni pin si ti o ba si gbagbo ko kan ina awon ona ti ma ni pin si tan pin ko waidul iman tan pin articles of faith iko kan na awon origun yi ti yan ba miss e yo ma ni implication ni ara re bo ba de n wa lara re na to ba wa fun yo ma ni awon ajebo èyí tí ọwá níbùkátà sí jù tí ìwà kìíta yóò fi ní sí lára wa wọn náà ni àlè ìmán ìbìlẹ̀kọ̀dọ́ ìwàlẹ̀kọ́dà wọn náà ni ká gba kádàrá gbọ́ ìpọ́lọ́wọ́n ọba ló máa ń pè bùbù fún kálukú èyí tọ́lọ́mbá fún wa ká dúpẹ́ rẹ̀ èyí tí ò tí ì fún wa a lè máa béèrè ká máa bí ọlọ́wọ́n ọba ṣùgbọ́n a ní máa bínú sí tọ́lọ́mpín fún ẹlòmíì ẹlòmíì tó wò pé à ọmọ lówó lọ́wọ́ bọ́yá ó ní nǹkan kan tí ń bá yí tọ́ tọrọ rẹ̀ lọ́dọ̀ náà owó ni wọ́n ń wò ó ní nǹkan mìíràn tó náà ń bá yí tí ò dẹ̀ wúwọ́ tọ́bátọ́bá sọ àṣírí rẹ̀ fún ọtọ́ sọ nǹkan tó náà ń bá yí kò ní irú rẹ̀ oníwúwọ́ náà lẹ́yìn náà ká tún wá nímọ̀ nípa àwọn ìròyìn ọlọ́run ìpè irú ìròyìn ọlọ́run bá náà ni àlẹ́ àdì ọba onídéédé ni ṣùgbọ́n tí ọba nígbàgbọ́ yìí tí ọmọ ìròyìn ọlọ́run á mọ̀ wò pé abọ́lọ́run ọ̀fẹ́ràn òun ni kí lòun wá sí fọ́lọ́run
towa si o ni talika towa se la gbadja ni olowo kuno jo se mi na lowo lowo ah olorun rin to ye ka loku ke de si wo na to ba le ma to ba be lohun ba pe ko se wo na be yin o wa tun mo se pe ko mu wa ma wo pe ni to ni e ko ma ni ma tori ko le ba ni so ani bo ka da si ka ni gbagbo ka de keko nipa koda olorun ba se pe gugu ile aye olorun de pinra re ni ale alim olorun mo ta wo mo olorun mo to ye wa ode ma asuko ti nkan yen to ma ye wa olorun mo to gba fun wa ta wo mo olorun wallahu ya'lamu antum la ta'lamun olorun olorun ba lohun mo eyan ma ibere aya yen oni aza an takrahu shay'an فهو خير لكم وعبا أن تحبوا شيئا فهو شر لكم والله يعلم وأنتم لا تعلمون ولو أنت من بأكور لهم كتا انت أكور لهم ولو لفوين ومن دنين أفران كتا بأي أكوني مفيدة باي مفيدة باي مفيدة باي مفيدة باي أنتي en feran ye moya burlo je fun yin tan yoma ngbolo ma be pare oni wallahu ya'lamu wa antum la ta'lamun olohun olohun ba lohun ni ma o ni npa nto ye yin ni asuko to ye yin ju eyin kan lara lo en to ba so amo wele yin to ba le le to wa re ba ti to yo gba olohun wa yo mo ipe n tolohun se fun yin mun lo lore fun mi ju lasiko koni le nkan si eti tọlọrun bọ se fun yo wa koni sare asapa jude mi le pe mo wa mo wo pe tọlọrun ba se fun ko ma je ti e ma leyin bogdul ma al mahmud fa iza kana tilahu fadluhu er ina wa ni ka ma ko ri ra ni tọlọrun ba se tọlọrun pan le en tọlọrun pan le ka ma ko ri ra re er ele oko de ka to ninu ti ma so kun pa keta ona ni al kibr wa la ajib igberaga ati ijora ni loju ki an wo pe on lo ju gugu awon eyan lo awon nkan to da odun ni kan logoro ma wa ko wo pe awa da gbon to ba se gbon to yi ata ni la kai to ba se ni la kai to yi awa ta ni ma debi ta ni de awa lo ye ki ko yo to se erin n to ko ba won yan lodo anabi wa muhammad ti won wo pe awon ta won ga ta won lola ta won ni ko ta won je gbajuma awon lo ye ka won je anabi ko ye ko je pe muhammad o ma je o se je pe ru aponle tutu bayi odo muhammad o ma wa so ijore ni loju o ma n ko ba ni ile ije kan ninu ti ma nfa ki o ma ni keta ko mo ro pe daada ti n be lodo elomi ko kuo lodo re won na ni hubu riyasa walija ki a nife si ijasiwaju ije oga ara gbodo je oga ti won ba ti fi si oga ni gbadun e abi kan fi si oga o kora ti n ba yan komiti in to le jo ko wa active ni pe kan ojo ko won ni chairman tí ọba ti jẹ́ ṣáàmàn gbàgbé ẹ̀ ó mú ríásà kọ́mọ̀rúkọ́ ohun ló ń gbọ́dọ̀ máa jẹ́ ọ̀gá ohun ló ń gbọ́dọ̀ máa jẹ́ olórí àwọn alùmíín so ìyẹn náà ń pè ní superiority complex ó kọ́ ní ọ̀hún superior ju gbogbo ayé lọ ohun ló ń dájú ìyẹn máa ń sokùnfà kéta gbogbo eléyìí ó pè dé ẹ̀ka àtọ̀ mùsùlùmí òdodo ọyọ kó jìnnà sí i lẹ́yìn náà wá ní asukutu ala qada illa kama binu sori dajo olon nkan buruku ni o olon oba to ma se oba eto oba to gbon ju enikeni lo erin en to ko lo dawa erin ala ya'lam man khalaqa wa huwa al-latiful khabir olon ni so mo olon oba to mo se da yun to ani mama ni sáwọ́ta jẹ́dà láwàá mọ̀ ju ẹni tó dá wa lọ ni
en ba won wo olorun ba lo ma n gbe si aye kokan won ni ma rura re ko wa laye yen to si sugbon to to si lodo olorun lasuko yen lo fi si yen lo gbe si be yen ogba ogba olorun ba latara re ni o eleyi ogboro ye wa pupo ogan na won afa oni aya hasidan li ala ni'mati latari ala man asata li hadab asata ala allahi fi hukmihi li annaka lam tarda li ma wahab fa ajzaka rabbi bi an sadani wa sadda alayka wujuhat talabi oni na ton se keta mi leri dera tolorun ba se fun mi oni so me ni ton huwa alai leko si ni olorun ba to se da wa on lo so pe o ma ko mejo da olorun ba lo ma npin nkan eri olorun lo npin kesi awa la npin olorun ni nanu qasama bainahu ma'ishata fil hayati dunya olorun la wa la ma npin to isemi won ni le aye won yi kesi awa na ma npin fara won la ba bi so pe ni asata ala allahi fi hukmi wa ti oda lo nwo so olorun ba o leri ajo tolorun ba da li annaka lam tarida li ma wahab tirikun tolorun ba se fun mi ye oyonu si ore tolorun se fun mi ye awani fa ajzaka rabbi bi an zadani oni tolorun ba ma fi san ole san ni pe nto nbinu si yen olorun tun ma sale kun re olorun tun ma sale kun re bolorun so an sale kun nto nbinu si yen ibinu re en tiriba den binu igbadun ara re en ti ba nbinu si ore tolorun fe nikan ko ni gbadun bo sun ko ni rorun sun bo jeun kan jo ni wonu e ara re omo gbona tori pe ti nbinu dera tolorun ba so fun omo la keje re ni ara fa wa so pe ni fa ajzaka rabbi bi an zadani e san tolorun ba san to san ni pe o ni ki ore mi o ko se kini ko ma le kun si li annaka lam tarida on wa sadda alayka wuju at-talab o wa dina ma wo nto won ayin o ko te waju ori abi otan o wa ko loke o fo lole babona ni en to nbinu re nga si wo de ko loju kan boya to ba yonu si nto lohun se fun ni olohun baba se kini ko ba fa won na lowo soke ko ba fa won ti na soke fun de le awa musulmi ododo e je ayonu si e jo tolohun ba da iwon ni ka ma ma be pe ire olohun mi na nfe bayi mi na nfe bayi mi na nfe bayi kọlọm kọ sáré kún orí fẹni kọkan wa àkọlé kọlẹ ada asẹkùlá dasimale wàlàkù fasẹkùlá tóbilẹ ìnáwó wàlùkọ fún orí. الحمد لله الذي أمرنا بالاستعاذة من شر حاسد إذا حسد ثم صلاة والسلام على نبينا محمد الذي أذر أمته من الحسد وآله وصحبه وتابعين لهم بإحسان إلى يوم الدين أدعوكم الله ọlọ́run bá wọn náà ni à ń dá ọpẹ́ fún wọn náà lẹ́nu tó sọ wá ní mùsùlùmí ìdẹ́ra pọ̀ lọ́dọ̀ ọlọ́run ṣùgbọ́n àwọn afẹ́ ẹ̀sìn wọn jẹ́ àwọn pé ní abdul ní matallah alali insani ali iman èyí tó jẹ́ ọ̀gá ìdẹ́ra tọ́lọ̀ bá sọ fún ọmọ ẹ̀dẹ́ nìyàn wọn náà ni ìgbàgbọ́ ọlọ́run dá ọkùnrin má gba ìgbàgbọ́ yìí nípa ọkàn wa ìgbàgbọ́ yìí o ma n lekun o si ma n dinku kọ́dọ̀ o ma n tan pátápátá tí o tẹ ní sí lára ìyàmá àbí ọ ni ọlọ́run bá ọlọ́run máa ṣe àlékún ìgbàgbọ́ ẹni kọ̀ọ̀kan wa ọlọ́run kọ́ máa ń gba ìgbàgbọ́ náà kúrò lára wa. A rí pé àkọlé yìí tẹ́báwo tó ń lọ lọ́wọ́ báyìí ní orílẹ̀-èdè wa ó ní bùkátà sí kí a gbàgbọ́ yé nǹkan tá à ń yanjú yìí ọ̀pọ̀lọpọ̀ àwọn political parties wọ́n ń se primaries ipò tó pẹ́ nìkan iná ló máa wà ń bẹ̀
alere nyamewa alere omwenya toma madu suma kiba je ona iru kiba je ona toto eni kana lo sama aja ngono abe ko agba folon en tolo mbana ko jamalo lengwa ta ba ti si agbara boyo be wa ni popon abo ipo keji en tolo mba agbe fun e to agba folon yenni application kama je oni keta lo fi wole sin kan sin sele ni asuko yi en tori pe awon aburu kike to ma wala ujo ati ri regede wa kama para enni nitori ipo o ma po lasuko yi pupo e wo pe enikan o awon unknown government awon ta ma ri ti won gbe mandani won ti lo attack lagwaja won ti lo pa lagwaja won ti lo se kini fun lagwaja nitori afẹ dagba afẹ di awo oni patka se ki agbagbo yi oro olohun oba nda wa fe sariwo ni isaju die bayi ona ni adirarul hasadi ala alfard wal mujtama' ona ni aburu tembe fun iwa keta lori eyan kankan ati awujo sike ta ba wa ala koko gommu la yan koti ibanu je ti ko ni ku fun yan lai lai ina lo ma nbe fun oni keta gbogbo en ti keta re ba po daada inu won e dun o ma banu je mu iwa api banu je kọ́nà tó bá rẹ́rìn gan ẹ̀rin túláàsì lórí ẹ̀rin yóò dénú ẹni tí ń rẹ́rìn tó ju ọ̀rẹ́ rìn sẹ́rìn lọ́wọ́ rìn ẹ̀dùn ìpé nǹkan kan jó lábí aṣọ ẹni tó bá dẹ̀gbà fọ́lọ́wọ́n bá yọ máa rí náà rí àwọn ìdára tọ́lọ́wọ́n bá sọ fún ara rẹ̀ tí ó dẹ̀ máa dúpẹ́ tí ó máa dúpẹ́ púpọ̀ ṣùgbọ́n ẹni tí ò bá gbọ́lọ́wọ́n bá gbọ́ lódodo kò ní rí àwọn ìdára tọ́lọ́wọ́n sọ fún yẹn tẹlomi ni ọmọ rí yọdẹ máa wò kókó náà dé tí ọlọ́run wá sí tó sì fún lágbẹ́dá fóun yọdẹ máa bá nújẹ gbogbo gbà yọ máa ṣe lọ́wọ́n ọba rẹ̀ tó gbé kò ní dúpẹ́ kọ́là yọ máa bínú sọ́lọ́wọ́n ọba rẹ̀ alọ́lọ́mbà kò fẹ́ràn òun kò sí dáadáa sóun lẹ́yìn yẹn mùsíbàtún là yóò jáde àlè bẹ́ẹ̀ náà ni àwọn mùsíbà mi àwọn ìṣẹ̀lẹ̀ aburú kan máa ń ṣẹlẹ̀ sí àyíká àbáwùjọ tí wà kì í ta bá wà àwọn mùsíbà tá a ríro ẹ̀rí láyé a máa rí a máa gbá wọn ró bànú jẹ́ kọlọ̀kọ́sọ wa ń bẹ̀ ọ́ àrùkọ oríṣiríṣi lójú tí ń rí létí tí ń gbọ́ lásìkò tá a wà yìí tí wọ́n á máa sá àwọn èèyàn bígbà tí wọ́n ń sá ẹran tí wọ́n máa kún àwọn èèyàn bígbà tí wọ́n ń kún ẹran léyá láwọn àsìkò tá a wà yìí àwọn ọ̀wà àwọn tá a máa ń rínú àwọn kan wò pé kúndé táwọn kan lówó táwọ ní àwọn náà gbọ́dọ̀ ní by all means ìyẹn lọ́wọ́ fa àwọn ọ̀wà àbàjẹ́ oríṣiríṣi pé a gbọ́dọ̀ lówó yìí òfà kìdínápìn òfà gbogbo àwọn ọ̀wà tí ọ̀dá tá a fi ń lówó rituals oríṣiríṣi bákan náà wọ́n náà wá ní sókùtò rọ́bì ó máa jẹ́ kí ẹ̀rí bínú ọlọ́run gbogbo àwọn àwùjọ tí àwọn ọ̀wà yìí bá wà bínú ọlọ́run bá yìí dínà sí kọ́lọ́mbà kó sọ àforíjì fún wa kó yí wa padà táwọn ọ̀wà kíwà ńláńlá yìí látara àwọn ọ̀wà kìí ta oríṣiríṣi ó máa ń fa kí àwùjọ ọmọ tó rò kí ìbínú ọlọ́run bá máa ṣẹlẹ̀ bákan ni adamu tawfi yawon mala yan fawu maalu wala banuna illa mani ata lọ́ha bẹ kọlbẹ sẹlẹm tọbatunwa de gbangba dajọ batunwaju ọlọrun yẹn lọwọ aburú ju kọlọmba kí o sọ akóhun bí àwọn aburú yìí ẹ wàá rẹ tó bá wájú ní kìí ta múrara rẹ ònkọ múrara rẹ wàá ní àwọn ìyà tí ó máa dájẹ àwọn ìyà dájẹ
ati awon yi ti o tun ma ran awujo fun ara re kolomo ko so wa nbe e to je ti adaje ti eni ali aza wa ta'adi ala al muslim e to je ti eyan kokan ti awujo ti kita yo ma sele si awon ni ti a ba nse kita si to je eyan kokan awon iwa awon ti ma sele ni pe ni awon ni kita ma fi suta kan awon ti won se kita won jode ma ko jada ni won lori olorun ba nso ma nu suratul asad on wal ladina yusuna al mu'minin wal mu'minat atan se awon gba bo dodo ni suta ori gba bo dodo lokun ati lobirin bi gairi maktasab lai se ko huwa se oda kan si won ni faqad ta'malu butana wa isma mubina olorun ni wa baje ese nla to koju ana ni won wu yo bákan náà àwùjọ tí irú ẹ̀ bá tí wọ́n ń ṣẹlẹ̀ ní ìlàlàáfíà àwọn nǹkan tí wọ́n ń ṣẹlẹ̀ náà láti rí tá à ń sọ látàárọ̀ yìí àwọn àwọ̀ ọ̀daràn oríṣiríṣi ní máa ń ṣẹlẹ̀ láwọn àwùjọ yẹn kọ́là kìí jẹ́ kíyàn gba òdodo ẹni tí kìí ta bá ń bẹ fún kò ní gba òdodo kọ́là kóró òdodo yẹn báyìí kó kílẹ̀ àjù bẹ́ẹ̀ lọ látara kìíta yẹn ẹni tí ń ṣe kìíta rẹ̀ náà ni òdodo yẹn ti wá ibẹ̀ ló ti wá kò ní gbà wọlé kí wọ́n ní ìlàj ní parí kí ni ọ̀nà àbáyọ alákọ̀ọ́kọ́ òun náà ni àtàáwòsù bìlá mìṣàrí wàtà àṣùnìbí wàlùjó ilé òun náà ni káma wọ́sọ̀ látọ̀dọ̀ ọlọ́run bá tó ṣẹ̀dá wa kó ń bẹ àbúrú yìí a máa wọ́ dá gbogbo lọ́dọ̀ ọlọ́run bákan náà ni takùwọ̀ lọ́ọ̀ ìtàhálà òun náà ní bẹ̀rù ọlọ́run bá tó ṣẹ̀dá wa káwọn ìpé ilé ayé yìí kìí ṣe àwa lọ apàrọ̀ lọ́sọ́dọ̀ ọlọ́run ọlọ́run dẹ̀ wá di báwo láti ṣe ìgbésí ayé wa kìí dẹ̀sẹ̀ ń ta fẹ́ parọ́ fún ẹn tó rí núró deni tọ́mọ kọ̀ọ̀kan tọ́mọ gbangba wa ni nínú àwọn ọ̀nà àbáyọ ni nínú ọ̀nà àbáyọ míì náà ni bí wọ́n bá jẹ́ ń ṣe kìí ta wa káwa ṣe sùúrù asọ́bùrù àlà àdúgbò ká ṣe sùúrù lórí àwọn sùtá ọ̀dà àwọn ọ̀tá sùúrù yẹn máa ń jẹ́ síkíọ́rìtì fún ẹni tán bá ń ṣe àìdáásí ni mi bá ń ṣe àìdáásí yẹn tán bá ṣe sùúrù gbogbo aburú tó bá ń nawọ́ síyàn kò ní jẹ́ nǹkan kan kò ní lápá bákan náà ni àtàwọ́kùlà àlàlá ìgbára lọ́lọ́run bá tó ṣẹ̀dá wa ó ṣe pàtàkì ní gbogbogbà ní gbogbo àsìkò ká gbára lọ́lọ́run bá látara pé a máa ṣáàdì pẹ̀lú àwọn ọ̀nà tó kọ wa pé ká máa fi ṣáàdì òun lẹ́yìn náà ni fara gbọdọ̀ kọ́lù bèmí náà ni ṣègáàlì bèmí bẹ́ẹ̀ náà ni kí ọkàn wa kọ́ pa sófo ká má ti ẹ̀rí tẹnìkan rò níparí tẹ̀jìrí ìlú tábà ti lọ́lọ́ ìta ẹ̀lẹ́mìnà zunod kí aarò ní padà sọ́dọ̀ ọlọ́run ká túba ní tutuba àti tòótọ́ ọlọ́run kò forí jìn wá gbogbo ẹni tó bá ti fura pọ̀ pé irú ìwà yìí ń bẹ lọ́dọ̀ òun ọlọ́run bàbá aláàánú ni ọba aláforí jìn ni tọ́lọ́run bá forí jìn àtàkùn máa ń kẹ́ ni ètò gbogbo akáàrò ní sùkúrú àdá sọ́dọ̀ ọlọ́run bá kọ́lọ́run kò forí jẹ ní kọ̀ọ̀kan wa aláwọ̀ máa hárínà lè hákàn wà lùsùnà ti bá wà hárínà lè bá ti rà wà lùsùnà ti náà bá wàlà kàjáàlú mùlítàbí sànàlénà fanadélu wà násùkọ alama amina fi autonina wa fasi ikhwana na mujahidina fi kulli buqi'atin wa qum ma'ahum wa la taqun 'alayhim wa farrij lil muta'akkilin minhum bi rahmatika ya arhamar rahimin ala huma khuz bi aydina la qasmatu wa tarra wa fikna lil mudawati asil qulubil marida innaka akramun karim wa jam mujib ala maghfiri li walidayna wa masayikhina wa lizairi almuslimina li hayai minhum wa li amwati innaka mujibu dawat wa bil ijabati jadir wa la qadiru alayhi ala mansuri ikhwanana mujahidina fi misra ala mansuri ikhwanana fi filastin wa bi afghanistan wa bi iraq wa bi sudan wa bi kashmir wa bi libya wa bi suria wa bi shisha wa bi burma wa bi nigeria wa bi masharik al maghribia اللهم اجعل نيجيريا بلدا امنا مطمئنا سخاء رخاء وسائر بلاد المسلمين يا رب العالمين اللهم قمان ولا تقن علينا
اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابن ابراهيم وبارك على محمد وعلى ال محمد كما باركت على ابن ابراهيم في العالم انك حميد مجيد سبحانك اللهم وبحمدك اشهد ان لا اله الا انت نستغفرك اليك سبحان ربك رب العزه عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين قوموا الى صلاتكم يا رب العالمين